Hello and good evening. Here's the national news on Wales Radio 89.3 FM, your preferred wholesome radio. We're reaching you live from Wales Broadcasting House along Alaafin Avenue, Oloyede Estate, Ibadan. I am Toluwaleke, Alli. First, the headlines. President Tinubu launches housing drive to create 300,000 jobs. Federal government launches digital reform platforms to track performance across MDAs. Governor Makinde defends call for United Nations investigation. Police confirm arrest of fake agency DG Adeyemi in Osun. Those are the headlines, now the news in detail. President Bola Tinubu has disclosed that his administration plans to deliver more than 10,000 housing units across 14 states and the Federal Capital Territory, with the initiative expected to create over 300,000 jobs as part of efforts to bridge Nigeria's housing deficit. The president also revealed that the federal government will implement reforms to attract greater investment into the housing sector through improved land administration, stronger financing frameworks, enhanced project structuring, and greater transparency. Represented by the Secretary to the Government of the Federation, SGF, Senator George Akume, at the opening ceremony of the 20th Africa International Housing Show, AIHS, in Abuja, President Tinubu stated that his administration's renewed up agenda is moving beyond policy formulation to tangible implementation through strategic housing projects and public-private partnerships. Appealing to local and international investors, he urged them to take advantage of opportunities in Nigeria's housing market, assuring them of a conducive investment climate while stressing the importance of compliance with the country's laws. The federal government launched 3 digital platforms aimed at strengthening the monitoring, implementation and evaluation of public sector systems, with a directive that all ministries, departments and agencies, MDAs, adopt the new tools to improve accountability and service delivery. The platforms, the Reform Tracker Dashboard, the Knowledge Repository, and the National Strategy for Public Service Reform, NSPSR Dashboard, were unveiled by the Secretary to the Government of the Federation, SGF, Senator George Akume, at his office in Abuja. Akume described the platforms as an integrated digital ecosystem that will transform how reforms are monitored, documented, and communicated across the federal public service, noting that they reflected the Tinubu administration's commitment to building a transparent, technology-driven, and results-oriented public service. He announced that a service-wide circular would be issued immediately after the launch, directing all MDAs to liaise with the Bureau of Public Service Reforms on the deployment and application of the platforms. Oyo State Governor Engineer Seyi Makinde has explained why he called on the United Nations and other international human rights and accountability bodies to investigate the abduction of pupils and teachers in Orire local government area of the state. Recall that he made the request in a statewide broadcast yesterday following the safe return of the abducted pupils and teachers. Governor Makinde noted that the incident was grave and unusual, enough to require independent international scrutiny beyond Nigeria's domestic institutions. He explained that involving international human rights and accountability mechanisms, including those within the United Nations system, would help establish the facts surrounding the abduction and its resolution while strengthening public confidence in the outcome. Governor Makinde added that his call was motivated by the need to secure justice for the victims,
reassure residents, and restore confidence that every Nigerian child can attend school without fear. The family of Michael Oloyede, one of the teachers killed during the abduction in Orire local government area of Oyo State, has appealed to President Bola Tinubu to recover his remains, noting that they need closure after his death in captivity. The appeal was contained in an open letter jointly signed by the Oloyede family and addressed to the president today. In the letter, the family lamented that its pain remains because Oloyede's body has not been recovered. The family lamented that while many families had been reunited with their loved ones, theirs was still mourning because Oloyede's remains has not been found. The Oloyede family appealed to President Tinubu to direct security agencies to intensify efforts to locate and recover the slain teacher's remains. The National Drug Law Enforcement Agency, NDLEA, has expressed readiness to sign a memorandum of understanding with its Egyptian counterpart to deepen cooperation in the fight against substance abuse and illicit drug trafficking through intelligence sharing, joint operations, and training. The agency explained that the proposed agreement would strengthen existing bilateral ties between Nigeria and Egypt and enhance efforts to tackle the growing threat posed by international drug cartels operating across Africa. The chairman and chief executive officer of NDLEA, Brigadier General Mohammed Buba Marwa, retired, disclosed this when the Egyptian ambassador to Nigeria, Mohammed Fouad, paid him a courtesy visit at the agency's headquarters in Abuja today. In his remarks, the Egyptian envoy underscored the importance of stronger collaboration between both countries to address the challenge of narcotics trafficking from a continental perspective. The Nigeria Police Force has arrested the self-acclaimed Director General of the controversial Presidential Foreign Investment Promotion Council, Adeyemi, in Osun State, hours after a federal high court in Abuja issued a bench warrant for his arrest. Justice Muhammad Umar ordered Adeyemi's arrest after he failed to appear in court for his arraignment on an 8-count charge bordering on alleged conspiracy, forgery, and impersonation. The prosecution accused him of operating the purported Presidential Foreign Investment Promotion Council, an organization the presidency has maintained does not exist. The spokesperson for the Osun State Police Command, Abiodun Ojelabi, confirmed that Adeyemi was arrested by the intelligence response team from Abuja at his hideout in Osun State. He is expected to be transferred to Abuja to face the charges. A video circulating online shows him being escorted by security operatives following his arrest. And that's it on the national news. Before we end the news, here are the highlights. President Bola Tinubu disclosed that his administration plans to deliver more than 10,000 housing units across 14 states and the Federal Capital Territory, with the initiative expected to create over 300,000 jobs as part of efforts to bridge Nigeria's housing deficit. Federal government launched 3 digital platforms aimed at strengthening the monitoring, implementation, and evaluation of public sector systems, with a directive that all ministries, departments, and agencies adopt the new tools to improve accountability and service delivery. Oyo State Governor Engineer Seyi Makinde explained why he called on the United Nations and other international human rights and accountability bodies to investigate the abduction of pupils and teachers in Orire local government area of the state. The Nigeria Police Force has arrested the self-acclaimed Director General of the controversial Presidential Foreign Investment Promotion Council, Adeyemi, in Osun State, hours after a federal high court in Abuja issued a bench warrant for his arrest. The bulletin was compiled and edited by Kemisola Williams.
Stay connected with us on all social media platforms at Wells Radio 893. Like our Facebook page at Wells Radio 893 FM fan page. And you can listen live via our website on www.wellsradio893.com. For eyewitness account, call or WhatsApp Wells Radio Newsroom on 0916 893 2000. I am Toluwaleke Alli. Thank you for listening. God bless you. Efile Emma Yikuro, Wells Radio 89.3 FM. Nibe Gongon Lewa. West Radio 89.3 FM. Kanga Agbemagbe. West Radio 89.3 FM. Kanga Agbemagbe. Ẹ̀kálẹ́ àsìkò iṣẹ́ látàárọ̀ àkójọpọ̀ ìròyìn lẹ́wà ló ń dé sétí gbọ̀yìn lálẹ́ tòní láti ìkànnì kànga gbọ́mọ̀gbẹ́ Wells Radio 89.3 FM eléyìí tí a kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue Olúyọ̀lé Estate ńlẹ̀ Ìbàdàn. Adedamola Oloyede lóníròyìn ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ Tinubu ṣiṣọ́ lójú ètò tó ní ṣe pẹ̀lú ìlànà ìkọ́lé eléyìí tí ó pèsè iṣẹ́ fún ẹgbẹ̀rún lọ́nà ọ̀ọ́dúnrún èèyàn. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ṣiṣọ́ lójú ètò àtúnṣe àwọn ìlànà ojú òpó ayélujára láti ṣe àmúṣe àti ìlànà èyí tó ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe ń ṣiṣẹ́ sí láwọn ilé-iṣẹ́ ìjọba. Gómìnà Mákindé sọ̀rọ̀ gbé ìpè rẹ̀ fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò àti ìwádìí ọ̀rìn kìnìún látọ̀dọ̀ àjọ àgbáyé sí ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Iléeṣẹ́ ọlọ́pàá fìdí pé àwọn fi kélé òfin gbé ẹni tí í ṣe ayédèrú ọ̀gá àgbà àjọ kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ní báyìí ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Tinubu ti ṣiṣọ́ lójú ọ̀rọ̀ pé ìṣàkóso rẹ̀ wọn ló ti ń gbèrò láti ṣe àgbékalẹ̀ àwọn nǹkan ètò ilé tó lé ní ẹgbẹ̀rún mẹ́wàá káàkiri àwọn ìpínlẹ̀ bíi 14 tó fi mọ́ olú ilẹ̀ wa Àbújá pẹ̀lú èròǹgbà láti ṣètò ìpèsè iṣẹ́ fún bí ẹgbẹ̀rún lọ́nà ọ̀ọ́dúnrún èèyàn gẹ́gẹ́ bí ara ìgbésẹ̀ láti dí àlàfo eléyìí tó ní ṣe pẹ̀lú àìrílégbé lórílẹ̀-èdè yìí. Ààrẹ eléyìí tó ṣe lójú ọ̀rọ̀ wò pé ìjọba àpapọ̀ òní ó ṣe àgbékalẹ̀ àwọn ètò àtúnṣe láti lè fa àwọn tó jẹ́ olùdókòwò sí ẹ̀ka ètò ilé kíkọ́ nípasẹ̀ àwọn àgbéǹde nǹkan tó ní ṣe pẹ̀lú ìṣàkóso ọ̀rọ̀ ilẹ̀, àwọn ìlànà ètò ìṣúná tó fi mọ́ àwọn iṣẹ́ àkànṣe eléyìí tí ò ní àkóyawọ́ nínú. Ẹni tó ṣojú fún ààrẹ ìyún akọ̀wé fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà Sẹ́nítọ̀ George Akume níbi ìṣiṣọ́ lójú ètò eléyìí tí wọ́n fi ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ilégbé káàkiri àgbáyé tó ń tilẹ̀ adúláwọ̀ eléyìí ti ṣe ogún òru rẹ̀ nílùú Àbújá. Ààrẹ Tinubu tẹnumọ́ wípé ìṣàkóso rẹ̀ lórí ètò ìrètí ọ̀tun
òun ló ń gbìyànjú láti rí wípé wọ́n ṣe àwọn ìlànà eléyìí tó yàtọ̀ tó sì tayọ gbogbo ìgbésẹ̀ eléyìí tí ó lè mú kí àwọn nǹkan yìí kó má láǹfààní àti jẹ́ àṣeyọrí tí wọn yóò sì mọ̀ ṣe àwọn iṣẹ́ náà papọ̀ pẹ̀lú àwọn aládàáni. Nígbà tó wá ń rawọ́ ẹ̀bẹ̀ sáwọn olùdókòwò lábẹ́lé àti lókè ìta, ó rọ̀ wọ́n láti ṣe àmúlò àǹfààní ètò ilégbèé orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bí ó ṣe ń fi ọ̀rọ̀ ìdánilójú hàn fún wọn wípé ètò ìdókòwò náà ó ní pé yóò ṣe àǹfààní púpọ̀ fáwọn tí gbogbo àwọn tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ti ṣe àfihàn àwọn ètò òpó ayélujára mẹ́ta tuntun láti ṣe àmójútó àmúlò àti àyẹ̀wò iṣẹ́ ní ẹ̀ka ìjọba eléyìí tí wọ́n pe yóò mú kí àwọn ètò yìí kó láǹfààní àti lágbára sí i. Pẹ̀lú èyí tá a ti rí i pé ìjọba ti pàṣẹ pé gbogbo àwọn ilé iṣẹ́ ẹ̀ka àti àjọ tó jẹ́ ti ìjọba òun ló lọ́ọ́ bẹ̀rẹ̀ sí ní lo àwọn ètò wọ̀nyí láti jẹ́ kí ojúṣe wọn hàn gbangba kí wọ́n sì mú iṣẹ́ ìríjú wọn sí àwọn aráàlú òṣùwọ̀n sí i. Akọ̀wé ìjọba àpapọ̀ Sẹ́nẹ́tọ̀ George Akume òun ló ṣe àfihàn àwọn ètò yìí ní ọ́fíìsì rẹ̀ nílùú Àbújá. Akume ṣàlàyé pé àwọn ètò tuntun wọ̀nyí òun yóò jẹ́ kí ìtọ́jú, ìkọ̀wé àti ìbánisọ̀rọ̀ nípa àwọn àtúnṣe iṣẹ́ ìjọba kó rọrùn àti pé wọ́n ṣàfihàn pé bí ìjọba ààrẹ Bọ́lá Tinubu ṣe pinnu láti kọ́ iṣẹ́ ìjọba eléyìí tí wọ́n ṣe sílẹ̀ tó dá lórí ìmọ̀ ẹ̀rọ tó sì mú àbájáde rere wá fáwọn aráàlú. Ó tún mẹ́nubà pé lẹ́yìn ìfihàn náà wọn yóò tú ìkéde rẹ̀ ṣe sí gbogbo àwọn ilé iṣẹ́ àti àjọ tó jẹ́ ti ìjọba láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àjọ fún ètò àtúnṣe fún ìmúlò àwọn ètò eléyìí tí wọ́n ṣẹ̀ ṣe àgbékalẹ̀ rẹ̀ gbogbo yìí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ló ti ṣàlàyé ìdí tí ó fi pè fún ìwádìí ọ̀rìn kìnìún nígbà tó ránṣẹ́ ìpè rẹ̀ sọ́dọ̀ àjọ àgbáyé àti àwọn àjọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn aládàáni fún ètò àkóyawọ́ látàrí àti ṣèwádìí lórí ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ níjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ò bá gbàgbé ẹ ó rántí wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ló pe ìpè yìí níbi ìbáraẹnisọ̀rọ̀ eléyìí tó ṣe lánàá òde yìí lẹ́yìn ìdápadà àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tí wọ́n láǹfààní àti gbà tó ti àwọn olùkọ́ wọn. Gómìnà Mákindé jẹ́ kó di mọ̀ pé ìgbésẹ̀ yìí òun ló jẹ́ ohun tí kò bójúmu èyí tó sì jẹ́ kí wọ́n ṣe ìwádìí ọ̀rìn kìnìún lórí ẹ̀ pàápàá jùlọ láti lè jẹ́ kí àwọn orílẹ̀-èdè àgbáyé tó kù kí wọ́n lè láǹfààní àti mọ̀ bí nǹkan ṣe rí lágbọn ètò ààbò nílẹ̀ yìí. Ó ṣàlàyé sọ̀wọ́ ìwájú wípé mímọ̀ nípa pẹ̀lú àwọn tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn láwùjọ àgbáyé àti àwọn tó ní ẹ̀rọ tó tọ́ àti eléyìí tó yẹ pẹ̀lú eléyìí tó ń bẹ lọ́dọ̀ àjọ àgbáyé ni wọ́n pé yóò ṣe ìwúlò gidi fún ètò tó ní ṣe pẹ̀lú ohun tó ṣokùnfà ìjínigbé àti ojútùú láti mú kí àwọn èèyàn ní ìgboyà nínú ìwádìí tí wọ́n fẹ́ ṣe náà. Gómìnà Mákindé fi kún wípé ìpè yìí òun ló wáyé láti lè rí i pé wọ́n rí ìdájọ́ rere fáwọn èèyàn wọ̀nyí tí wọ́n ní à ń bẹ lákàtà àwọn agbésùnmọ̀mí fún 50 ọjọ́ ó lé eléyìí tó sì tún fi ọ̀rọ̀ ìdánilójú ránṣẹ́ sí ti àwọn aráàlú wípé ìgboyà yóò lè wà fún kálukú tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé wọ́n lè lọ sí ilé ẹ̀kọ́ láì bẹ̀rù. Mọ̀lẹ́bí olùkọ́ni Michael Oyedokun ọ̀kan nínú àwọn olùkọ́ eléyìí tí wọ́n pe wọ́n pa lásìkò ìjínigbé níjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Bọ́lá Tinubu láti jọ̀wọ́ ṣe ìrànwọ́ láti rí òkútù arákùnrin wọn padà eléyìí tí wọ́n pe ó jẹ́ kó di mímọ̀ wípé ó ṣe kókó ó sì ṣe pàtàkì láti lè mú kí wọ́n ṣe ètò ẹ̀yẹ ìkẹyìn àti ìfilẹ̀boni láṣìírí fún arákùnrin náà. Ìrawọ́ ẹ̀bẹ̀ yìí ò ní a fi síta nínú lẹ́tà kan tí wọ́n jùmọ̀ fi ọwọ́ sí látọwọ́ àwọn mọ̀lẹ́bí Oyèdòkun eléyìí tí wọ́n sì kọ ránṣẹ́ sí ààrẹ lónìí òde yìí. Nínú lẹ́tà tá à ń wí yìí àwọn mọ̀lẹ́bí náà ni wọ́n kànmínú wípé ìbanínújẹ́ náà òun ló sì wà láàrin ẹbí látàrí wípé òkú arákùnrin náà Oyèdòkun ó ní àwọn kò tí ì láǹfààní àti rí tàbí gbà padà tí àwọn mọ̀lẹ́bí náà sì ń kẹ́dùn wípé nígbà tí ọ̀pọ̀ àwọn mọ̀lẹ́bí ni ẹ ti ń padà pọ̀ tí wọ́n sì ti ń ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn èèyàn wọn tí wọ́n jọ jígbé látẹ̀yìnwá wọ́n pé àwọn sì wà nínú ìdárò àti ìbànújẹ́ látàrí wípé àwọn ò tí ì rí òkú Oyèdòkun títí di àkókò yìí. Àwọn mọ̀lẹ́bí náà náà ránṣẹ́ ìtúbà sọ́dọ̀ ààrẹ Bọ́lá Tinubu láti dákun dábọ̀ pàṣẹ fáwọn ẹ̀ṣọ́ aláàbò láti gbé ìgbésẹ̀ láti lè rí òkú arákùnrin wọn eléyìí tó ṣe ń bẹ nínú igbó. Àjọ tó ń gbógun ti oògùn olóró lórílẹ̀‐èdè wa Nàìjíríà NDLEA ti ṣàfihàn ìmúrasílẹ̀ rẹ̀
láti fọwọ́ sí ìwé àdéhùn ìgbọ́ra-ẹniyé pẹ̀lú akẹgbẹ́ rẹ̀ láti orílẹ̀-èdè Egypt. Àdéhùn náà ni yóò mú kí ìfọwọ́sowọ́pọ̀ pọ̀ sí nínú ìgbógun ti lílo ògbógun olóró àti títà rẹ̀ lọ́nà tí kò bófin mu nípasẹ̀ pínpín ìtanilólobó, iṣẹ́ àjùmọ̀ṣe papọ̀ àti ìkọ́ni. Iléeṣẹ́ náà sọ pé àdéhùn tí wọ́n gbèrò yóò túbọ̀ mú ìbáṣepọ̀ tó wà láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ Egypt lẹ́sẹ̀, yóò sì jẹ́ kí wọ́n lè kojú ewu tí ẹgbẹ́ àwọn oníṣòwò oògùn olóró àgbáyé ń fà káàkiri ilẹ̀ adúláwọ̀. Alága àti olùdarí àjọ náà, ọ̀gágun fẹ̀yìntì Mohammed Buba Marwa, wọn ló sọ èyí lásìkò tí aṣojú ìjọba Egypt sí Nàìjíríà Mohammed Fuad tó ṣàbẹ̀wò ẹnu iṣẹ́ sí iléeṣẹ́ náà nílùú Àbújá lónìí òde yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀, aṣojú orílẹ̀-èdè Egypt náà tẹnumọ́ ìdí pàtàkì tó fi yẹ kí orílẹ̀-èdè Nàìjíríà àti Egypt ó túbọ̀ fọwọ́sowọ́pọ̀ láti dojúkọ ìṣòro títà oògùn olóró ní ìwòye àpapọ̀ fún gbogbo ilẹ̀ adúláwọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ti fìdí ọ̀rọ̀ múlẹ̀ pé ọwọ́ àwọn ti tẹ ẹni tí í ṣe adarí àti alákòóso àgbà eléyìí tí wọ́n pe ó fi ara rẹ̀ joyè nínú àwọn awuyewuye kan eléyìí tó ní ṣe pẹ̀lú àjọ kan tí wọ́n pè ní PFIPC. Ẹ̀yàn Adéníyì Adéyẹmí ní ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́yìn wákàtí díẹ̀ tí ilé ẹjọ́ gíga àpapọ̀ tó ń jókòó nílùú Àbújá gbé àṣẹ síta wípé kí wọ́n lọ rí fi òfin gbé. Adájọ́ Mohammed Umar òun ló pàṣẹ pé kí wọ́n lọ rí fi òfin gbé Adéyẹmí lẹ́yìn tó kùnà láti fojú hàn níwájú ilé ẹjọ́ lẹ́yìn tí wọ́n wọ́ lọ síwájú ilé ẹjọ́ lórí ẹ̀sùn 8 ọ̀tọ̀ọ̀tọ̀ tó ní ṣe pẹ̀lú gbígbìmọ̀pọ̀ yíyí ìwé àti mímọ̀ pera ẹni ní tí kò jẹ́. Wọ́n pe àwọn tó rojọ́ takò nínú ka àléébù tí wọ́n sì fẹ̀sùn kàn wípé ó ń ṣiṣẹ́ lórí àwọn lóde ilé iṣẹ́ kan eléyìí tí ilé iṣẹ́ ààrẹ dẹ̀ jẹ́ kó di mímọ̀ wípé ilé iṣẹ́ ọ̀hún ni kò rẹ́sẹ̀ walẹ̀ tí àwọn kò sì mọ̀. Ẹjíṣẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun Abíọ́dún Ọ̀jẹ̀lábí fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé Adéyẹmí ń lọ́wọ́ ti tẹ̀ látọwọ́ àwọn ikọ̀ àmúṣẹ́yà wọn níbi tí wọ́n pe ó sá pamọ́ sínú ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìrètí ti wà pé wọ́n máa fi ránṣẹ́ sílùú Àbújá láti máa fojú winá ẹjọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àgbékalẹ̀ rẹ̀. Àkójọpọ̀ ìròyìn lẹ́wà fún ti alẹ́ tòní kò ní jù báyìí lọ, ṣùgbọ́n kí a tó máa lọ ẹ jẹ́ kí a bójú àwọn kókó tó wà nínú ìròyìn náà. Nínú ìròyìn ọ̀hún láti mú wá fún yín pé ààrẹ Bọ́lá Tinubu ti ṣíṣọ lójú ọ̀rọ̀ pé ìṣàkóso rẹ̀ ló ń gbèrò láti pèsè ilé tó lé ní 10,000 káàkiri àwọn ìpínlẹ̀ bíi 14 àti olú ìlú lẹ́wà Àbújá pẹ̀lú èròǹgbà eléyìí tí ó mú kí ilé iṣẹ́ náà kó pèsè iṣẹ́ tó ń lọ bí 1,300 fún àpàtì dí àlàfo tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àìrílégbé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ ṣíṣọ lójú òjú òpó 3 ọ̀tọ̀ọ̀tọ̀ kan eléyìí tí wọ́n wà láti ṣe ètò àmójútó, ṣíṣe àmúlò àti ìṣe àgbéyẹ̀wò iṣẹ́ àwọn òṣìṣẹ́ tó ń bẹ lẹ́ka ètò iṣẹ́ àti àjọ tó fi mọ́ ẹ̀ka tó jẹ́ ti ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà kí ọwọ́ iṣẹ́ wọn kó lè máa yà sọ́wọ́ iwájú sí i. Bákan náà la mọ̀ àfihàn pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé òun ló ti ṣàlàyé ọ̀rọ̀ lórí òdì tó fi pe àjọ àgbáyé àti àwọn àjọ àjọfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lórí àti ṣe ìwádìí ọ̀rìn kìnìún lórí tó ní ṣe pẹ̀lú ìjínigbé àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ níjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bákan náà la mọ̀ àfihàn pé ọwọ́ àwọn agbófinró ti tẹ ayédèrú ọ̀gá àgbà àjọ kan eléyìí tí ó ń fira rẹ̀ pé ọ̀gá àgbà nílùú Àbújá eléyìí tí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá sì tẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun lónìí òde yìí. Èyí lópin ìròyìn ilé wa fún ti alẹ́ tòní. Àkójọpọ̀ àti àtúntò ìròyìn ọlọ́wà látọwọ́ Kẹ́mi Sọ́lá Williams. Ẹ má gbàgbé wípé ẹ lè darapọ̀ mọ́ aláwọn ojú òpó ayélujára wa gbogbo pẹ̀lú @wells0893 nígbà tẹ́lẹ̀ fẹ́ràn tẹ́ ó sì tẹ̀lé wa lójú òpó ayélujára Facebook wa pẹ̀lú @wells0893 FM fanpage. Bákan náà lè gbọ́ àsọwọ́ ìwájú sí lójú ìpọ̀nà ti àgbáyé ti www.wells0893.com. nígbà tí ẹ lè pè tàbí fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sínú yàrá ìkóròyìnjọ lórí ẹ̀rọ 0916 893 2000 fáwọn ìṣẹ̀lẹ̀ eléyìí tó bá ṣe.